Praise the Lord. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Oloko Jesu. Oloko la Jesu. Ni agware je Jesu. Olorun anu agbeyinga. Olorun anu asiyin loba. Olorun anu eyin ni Olorun e osipo pada. Eyin le ti wa pelu wa. Eyin le o fi wa sile. Eyin le o ko wa sile. A rowo yin. A ri se agbara yin. A ri yanu yin. Loruko Jesu e gbo keke gba yin wa. Eyin le nse bi sasi wa. Eyin le nsu di aboyi wa ka. Eyin le o je ka ye wo wole. E o je ki aba eniyan, aba eyin ku de ba wa. Olorun ma se. Loruko Jesu Oluwagba ope wa. Loruko Jesu e gba eyin wa. E o je ajade le ku lowo. E o je ka jade le arun ati aisan lowo. Afefe odi ojo feluwa kolukolu ibe ojo koluwa e pa wa mo la lafia en soro wa dayo en lana bayo nibi ti ona ti di en muriri jade ninu airi en se wa logo ti o le di baje ayo wa nle si o je ki ibanu je ko dapo ma ayo wa. Loruko Jesu e gbo pe ke si gba yin wa. Loruko Jesu e gba yin ke gbo pe wa. Adupe orukeji le ni ogun yi. Adupe eyin Olorun la njiri. Adupe eyin Olorun la nji ba pade. Adupe awon gbogbo te ti se lati ojo kini ipade adura yi. Titi di oni ojo kejile logun ipade adura yi to si nse ojo kejile logun ninu osu kerin yi adupe eyin na ni eyin la lati leyin wa eyin lati ni leyin toju ki si fiti ni loruko Jesu e gba ope ke si gba eyin wa ni oruko Jesu e gba eyin ke si gbo pe wa eyin ni akoni leru. Eyin ni eleru ni iyin. Eyin ni Olorun alagbara. Eyin ni Olorun to n gbe ipekun awon orun. Eyin ni Olorun to n gbe ode orun. Eyin le fi aye ise apoti ti seyin. Eyin ni Olorun ana ini ati ojo gbogbo. Loruko Jesu e gba ope ke si gba eyin wa. Ni oruko Jesu e gba eyin ke si gbo pe wa. En fi titobi yin han. En fi seun ife yin han. En fi owo agbara yin han. Papa julo lori irin ajo wa. En la ona nibi ti ona ti di. En pese nibi ti ona o si. En se yanu ojukoroju fun aye wa. Loruko Jesu Olorun gba ope ko si gba yin wa. Ni oruko Jesu gba yin ko si gbo pe wa. Koto ibanuje o je ka kosi o je ki ile o ti gaju wa lo o je ki aye o ti gba wa wonu o le lo Olorun o ma se gbogbo yale awon eni bi lori awon ayan fe yi sebi wo Olorun lo sodofo o soda san o nse yanu nu aye won o fi okan adaba won lele fun eran ko igbe lati faya Olorun o ma se. Gbani gbani tan satele Olorun to ni gbogbo orun Olorun to nje emi ni ma se beru asuaju ogun won ni alo iwo lo nkeyin ogun won ni abo iwo ni Olorun ipile won iwo ni Olorun ti awon eniyan won igbekele orukeji le logun re o Olorun gba ope ko si gba yin wa ojo tuntun ose tuntun wakati tuntun iseju tuntun ninu osu ye loruko Jesu ope wa je o je itewogba
adupe iyanu to se ninu ose yi fun enikokan adupe pe o ya wa lenu ni gbogbo ona lose yi adupe pe eyan olorun yo pese fine wa gbogbo ni ose yi adupe pe eyan olorun alaye yo pese fine wa gbogbo ni ose yi ako pe olorun wa yo pese ni kikun fun gbogbo aini wa gege bi oro re ninu ogo adupe pe o pese fun aini wa bi oro re ninu ogo loruko Jesu oluwa gba ope ko si gba yin wa adupe pe eyan olorun elohun gbogbo lowo eyin le mo gbogbo eyin le le sohun gbogbo adupe pe ninu ohun gbogbo yin le o ti pese fun aini wa gbogbo ni ose tuntun yi loruko Jesu olorun gba ope ko si gba yin wa adupe pe eyin olorun yo fi ohun tuntun ya wa lenu ni enikokan ninu ipejopo yi adupe pe o fi ohun tuntun ya wa lenu ohun rere tuntun adupe pe eyin olorun yo gbe le wa lowo adupe pe eyin olorun yo fi fun wa loruko Jesu oluwa gba ope loruko Jesu Oluwa gba yin loruko Jesu Oluwa gba ope loruko Jesu Oluwa gba yin adupe pe o mu aye wa kuro ni iyangbe ile bye bye adupe pe o mu aye wa kuro ni idaroro Oluwa o ma se adupe pe o sun wa siwaju adupe pe o mu aye wa kuro ni ipo oju kan adupe pe o teri ota ati okokuba adupe pe iri anu ojo anu role wa lori adupe pe on silekun ojo tutun tutun ni igba ti akoko yi loruko Jesu gba ope ko si gba yin awa ma ri di ni o adupe we pe ire to nbo lose yi fun enikokan wa adupe pe aye ko ni ri di e ota o ni ri di ayo na won o ni ri di re na won o ni ri di buku to nbo fun enikokan nu pe jopo ninu ose yi loruko Jesu Oluwa gba ope ko si gba yin wa adupe pe ore to tobi yo to enikokan wa lowo ninu ose yi Oluwa gba yin gba ope wa adupe pe ogun aye wa yo di ohun itemole ati ohun igbagbe Olorun gba ope Olorun e gba yin Jesu gba ope Jesu gba yin Jesu gba ope Jesu gba yin adupe pe o ran angeli ti o fi awon eyan won imona ninu ose yi si won adupe pe ibi to ti digbo yo di ona adupe pe iwo olorun yo mu riri jade ninu ari fun awon ayan fe yi loruko Jesu e gbo pe ke gba yin wa e gba yin ke si gbo pe wa adupe pe gbogbo okan to wa nu pejopo yi ni yo gbe gba ope lose yi adupe pe gbogbo okan to wa nu pejopo yi ni yo yan olorun logo ni ose yi adupe gbogbo okan to wa ninu ipejopo leyin olorun yo se ore afojuri fun ninu ose tuntun yi loruko Jesu oluwa gba ope wa loruko Jesu e gba ope e gba yin adupe pe o se orisun idunnu orisun anu orisun ibukun tuntun fun enikokan nu ipejopo adupe pe awon eyan won yi won ko ni rahun mo won o ni rahun rere mo loruko Jesu gba ope ko gba yin wa o lawon omo kini wa mo salai ni sugbe bi asimo pa won sugbe awon to nwa oluwa to fe oluwa ki yo salai lo n to dara o adupe pa awon eyan won yo ni salai lo n to n dara adupe pe gbo re ti okan won pongbe ni iwo olorun yo se fun won adupe gbo ohun ti won pongbe okan won pongbe ti aye won fe ni iwo olorun yo file won lowo loruko Jesu oluwa gba ope ko gba yin loruko Jesu oluwa gba yin ko gbo pe wa nje gbogbo ese wa patapata loro lero ni ise loruko Jesu oluwa dariji ni oruko Jesu emi mimo dariji emi mimo dariji emi mimo dariji Jesu dariji Jesu dariji emi mimo dariji oluwa dariji gbogbo bi ta ti jin sinu ira ese emi mimo fa wayo
loruko Jesu Oluwa fa wa yo gbogbo bi ta ti jin sinu ira ese gbogbo bi ta ti wa ninu igbekun ese emi mimo tuwale emi mimo fa wa yo ninu ira ese emi mimo fa wa yo ninu igbekun ese emi mimo fa tuwale tuwa sile ninu igbekun ese tuwa sile ninu ira ese fa wa jade gbogbo okan to wa nu pejopo ni oru keji le logun oluwa ro wa lagbara ta o fi rinrin ajo ose yi agbara ta o fi ba nu ose yi pade agbara ti iya nu ose yi ta o fi rigba ti oriri ose yi ti o fi je ti wa agbara ti o ti wa leyin ta o fi rohun rere gbogbo se ni ose ni asiyori agbara yi oluwa gbewowa jesu gbewowa gbewowa agbara ti nle iku wogbo agbara ti nle aisan wole agbara ti ofa ki wa agbara ara re agbara to njo bi na ti oye o le fokan ti o to le fokan ti emi o kukuko le fowokan agbara to ran bi orun oluwa gbewowa agbara ti akiri die agbara olorun ogogo julo gbewowa oluwa gbewowa jesu gbewowa oluwa gbewowa gbogbo igi idabu to wa lona eyin eyan wonyi loni loruko jesu oluwa gedan ni ose yi igi idabu taye le gesona re loni loruko jesu oluwa mu kuro gbogbo igi idabu to wa lona enikeni ninu ipejopo yi lati igba ti adua ti bere gbogbo igi idabu yi oluwa gelule fijona gelule fijona igi idabu lona yin ti o je ke re koja lo sinu ibuku ti olorun ti seto re igi idabu yi oluwa gelule oluwa wo sinu ina finajo eyin ayan fe oye ere koja lo sinu ibukun yin ni ose yi ere koja lo ewonu ibukun yin lo ewonu aseyori ewonu ola ewonu oro ewonu ogo ewonu ola ewonu oro ewonu ogo ewonu ola yin ewonu oro ewonu ogo ewonu ola ewonu oro ewonu ogo ewonu ola ewonu oro ewonu ogo ewonu ogo ewonu ogo ewonu ogo irin ise ota ti won ma nlo tan fi dabu re ngbati ire re ba ti to irin ise yi ko ma gbina irin ise satani ti o ma nlo lati gbe gidina re irin ise yi loruko jesu oya ko ma baje oluwa ma baje oluwa ma baje oluwa ma baje irin ise satani ti won ma nlo tan fi gbe gidi ona re irin ise yi oluwa baje ere koja lo sinu ayo sinu itesuaju sinu orire sinu ogoyin oye ma re koja lo ewonu e lo wonu ogo re lo wonu asiyori re lo loni ni ko gbodo di ola ewonu ibukun lo oluwa mo ko awon eyan won ide waju re loru yi orukeji le logun olorun anu o oya na wo anu saye won owo anu olorun wonu aye wa wa owo iranlowo wonu irin ajo wa owo anu wonu aye wa owo iranlowo wo irin ajo wa ni ose yi olorun yo dide iranlowo fun e loruko baba yo dide iranwo loruko omo olorun ma dide iranlowo loruko olorun emi mo olorun wa o
dide ranlowo fun aye enikokan ni pejopo yi oluwa dide ranlowo lona gbogbo jeranwo dide jesu dide ranwo jesu dide ranwo nibi tawon eyan won tin tiraka ti tiraka won o ja si nkankan ti o yori ti o sese iranlowo na nilo oluwa dide ranwo nigba ti peteru ohun joanu nigba ti won lo ni enu ona temple dara dara nigba ti won gbe aro yen dide aro to nwure ti to nsagbe wura ti fadaka aro ti won so fun pe wura ohun fadaka won oni ohun ti won ni ni pe loruko jesu ko dide peteru gba ni owo otunmu o ran lowo o fa dide o ran lowo o fa dide bo ti nfa dide egungun kokose re o si mokun mo gbadua fun e gbogbo bi ti o ti sokun gbianju fun omo olorun o dide ranwo oluwa dide ran lowo fun aye awon eyan dide ranwo e si apade kiakia o ya si ale meji oluwa dide ranwo jesu dide ran lowo gbogbo bi tekun ti agara ti da awon eyan won gbogbo bi ti adua ti deru gbogbo bi ti iye won o ti si sadua mo gbogbo bi tesu ti da rewesi lu won iranwo da oluwa dide ranwo jesu dide ranwo lori ogun kan soso ti awon ayan fe nja lati odun to ti pe dide ranwo segun aye won sewole segun aye won sewole segun aye won sewole olorun emi mimo o dide ran lowo fun okan gbogbo nu pejopo gbogbo bi tan ti ni lo ran wo re gbogbo bi ti okun o to mo gbogbo bi ti agbara won o ja mo nkankan iran lowo na ni lo oluwa dide ran won lowo gbogbo okan to wa nu pejopo olorun yo dide ran wo fun aye re lona gbogbo olorun o dide ranwo ise to nse yen ise yen mo nlo le iran lowo lo nilo oluwa dide ranwo gbogbo ise ti o lo dede owo ti o lo dede idawole ti o lo dede oluwa wonu owo yen lo dide ran lowo dide ranwo iwo jesu lo dide ranwo fun peteru nigba to fi gbogbo orupeja ti o ri nkankan mu oni ko te awon re sinu bu o se be bi oro re o te awon si bu o ko opolopo eja to be ti awon re faya to be ti won pe awon sewo si awon oloko ni odikeji lati wa ba won ko ninu akopo eja iran lowo lori gba o ti gbianju gbogbo oru ko ri nkankan mu boro re wi pe bekun peda lekan ayo nbo loro peteru gbianju loru ko ri nkankan mu o igba ti wo iranwo re de olorun iranwo to de igba yen lo dide iranwo fun gbogbo ntagara ti danu pejopo lori o nkan tabi omiran lori ogun adaja re lori ogun to ndoju ko olorun iranwo o dide iranwo loni ni o lose yi dide ran aye won lowo ran aye wa lowo gbogbo okan gbogbo mo gbo bi ta tin tiraka gbogbo bi ti gbianju wa o ti ja mo nkankan mo oluwa dide ranwo orukeji le logun re olorun iranwo o wa aye wa kan gbogbo okan to wa nu pejopo lona kan tabi omiran dide ranwo jesu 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 dide ranwo se bi wo lọlọrun anu olo ma sanu fa won to sanu fun gbogbo kan to wa nu pejopo olorun dide anu oluwa ba ran won lowo dide anu ran aye won lowo dide anu ran ipin won lowo dide anu ran iseda won lowo dide anu ran idawole won lowo dide anu ran ojo layin won lowo gbogbo enike ninu ipejopo ti ota ti fogun pamo si ojo la re
ogun taye fi pamọ de o ko gbin o ma jona o ya ma jona akope olorun wa eni ti o mo ibere lati opin mo ran lojo le eni kokan nu pejo pe ibi taye fogun pamọ si ni ojo la re ogun e ko ma jona o ni gbalẹ jagun be loluwa wi o ni gbalẹ wakisa o ni gbalẹ sunkun o ni gbalẹ wakisa o ni gbalẹ didakuda o ni gbalẹ direderede o ni gbalẹ saisan opo eniyan lo 35 isan pamode ni ojo ola ni akoko to ye ko mo gbadun laisan dide bayi loluwa won mo gun wi gbogbo nkan to 35 pamode ojo ola yin ko mo jona oluwa mo jona rin ojo ola wa lo rin irin ajodojo ola wa rin irin ajodojo ola wa ogun taye ti ota ti okukun fi pamọ sojo le mi atayin eyan we ogun ye jona o mo jona ko ma jona ko ma jona olorun iranwo o dide iranwo olorun anu o sanu wa olorun iranwo dide iranwo olorun anu sanu aye wa dide iranwo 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 sanu aye wa ide aifojuri to wa kọlọrun o gbe o jade ide aifojuri ti omo re wa olorun gbe jade jesu gbe jade enikeni to wa ninu ide aifojuri ninu ipejọpọ olorun o gbe o jade oluwa gbe won jade ninu ide gbe won jade atu osile lord dominera atu esile lord dominera atu esile lord dominera atu esile dominera ose yo ona re yo la ose yo aye re yo dara ose yo aye oni ba ipin re je ose yo ire ose yi yo je ti e ayo ose yi yo je ti e ibukun ose yi yo je ti e oriri ose yi yo je ti e aluyo ose yi yo je ti e yo je ti e yo je ti e olorun iranwo o fi titobi re fi ran awon eyan won yi lowo ni gbogbo ona orun o dide iranwo fun e ni gbogbo ona orun o dide iranwo fun e olorun lo dide iranwo fun obirin eyi ti dragon le kiri o dragon iburu de bi pe o tu omi nle o tu omi nle omi di odo o fe gbe obirin lo obirin to nro bi ni irora dragon fe pa o sugbon a olorun ran obirin lowo o pase fun ile ile fi san omi mu a fi owo agbara olorun gbe obirin yen lo sinu aginju nibi ti a ti bo inu bi dragon ko ri sese olorun iranwo o dide iranwo aye oni gbemi re abo yo daju lori wa tile re ni ose yi abo yo daju olorun abo sodi abo yiwaka gbogbo kan gbogbo ninu ipejọpọ ni ose yi sodi abo o ni ri farapa o ni ri damu o ni rogun asure pe ijamba kijamba koni se koni se le re eni to dagbere irin ajo fun won o ni mo bi to lo olorun anu o orukeji le logun re dide anu sanu wa olorun anu dide anu sanu wa olorun anu dide anu sanu wa gbogbo kan gbogbo nu pejo po je ka anu o fohun je ka anu o dide je ka anu o fohun je ka anu o dide je ka anu o fohun je ka anu o dide jesu sanu wa jesu sanu aye wa jesu sanu aye wa gbogbo irin ajo kekeke gbogbo irin ajo ona jijin irin ajo kirin ajo to le dojuko enikeni to le wa lese wa e ta ti mo ta o mo ninu ose yi oluwa pa wa mo fa bobo wa shalabo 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 oluwa da bobo wa jesu
pa wa mo mo gbadura lo se iyanu o sele o shamini iyanu ma sele o lo se yi iyanu a sele o gbo loju koroju o ri iyanu olorun bi oluwa ti nbe temi e wa laye lo se yi iyanu a sele lo se yi iyanu a sele ojo die ko su pari iyanu ma sele ori iyanu orore ari toka si ori iyanu orore ari toka si o ma ri iyanu orere to ma toka si o ma ri gba ora nu gba okere yo bale aye anitumo aye re ma anitumo orun re si orun oni ti mama gbogbo orun ide ile irin oluwa ma fo jesu fo ojo koro le lori ojo anu ro sori wa ojo anu ro sori wa ile aye yin yo me sori jade irugbe re yo dagba okan re o bale anu olorun da oya je arigba gbogbo yin ni kutukutu owuro yi o loruko jesu kristi oluwa dide ranwo mo wo olorun angel iran lowo enikokan ninu ipejopo yin oya dide bere ise ni seju ni kiakia angel iran lowo re ko farahan ko bere ise angel iran lowo aye wa dide bere ise angel iran lowo wa dide bere ise angel iran lowo wa dide bere ise gbogbo ibi ti iran lowo aye wa wa lo se angeli wa muwa debe lo se yo ire re oni latako oh yes ire yen oni latako ire re koni ni atako ora nu olorun gba nibi gbogbo to ba lo loni loruko jesu lo ba nu pade gbogbo ibi to ba lo se yi anu ma fon gbogbo ibi to ba lo se yi ona bayo yo la gbogbo bi to ba lo se yi olorun o ti o leyin gbogbo bi to ba lo se yi ire lo ma ja si o ni pade ijakule mo ire re o bo si o ma bo si ohun la to tin le wi pe ti olorun ba se yi o gbe gba ope mo gbadura lo se yi olorun yo se fun ko su to pari olorun yo se gbogbo en to wa nu pejopo e to gbe gba ope ri ni ose ko su to pari ohun to ma yin olorun logo lori ohun to gbe gba ope nla le lori yo sele iyanu ma sele iyanu a sele iyanu a sele iyanu a sele gbogbo en ti o gbe gba ope ri mo pa lase loruko oluwa ki o su to pari iyanu ti o mu ogbe gba ope ti o mu ejojo ope ti o mo peru pe e ba mi yin oluwa mo ti se iyanu ma sele o ri iyanu re o ra nu gba olorun anu o sanu wa akoko ti to oluwa oni lojo kejilelogun ta tin bo pade oluwa o yese oluwa o roju adarun moju ni anu re jo sokale oluwa sanu wa ni gbogbo ona je kara anu gba anu ti o yi gbesi aye enikokan nu pejopo ipada anu ti o la ona bi giga tenikeni o le di ti ko si re sile oluwa lana sanu fun wa anu ma nsogo lori idajo ta ba renikeni eyi to ti wa to nla idajo koja anu yo yi idajo bi ku lori e o ra anu gba loruko jesu lo ra anu gba olorun anu o be wa wo sanu wa jesu sanu wa olorun sanu wa o ya didi anu oluwa sanu jesu sanu oluwa sanu emumo sanu oluran lowo oludande ni o olorun awon omo ogun o ya sanu aye wa olorun o sanu re o olorun sanu wa olorun sanu wa jesu sanu emimo sanu
Jesu shanu olorun shanu emi mo shanu gbogbo okan to wa nu pejopo oju oni ti o lai lai mo orun yo shatileyin re olorun yo pelu re lo gbogbo imole aye re bere si tan okuku ni bori re mo okuku ni risese mo ina emi mimo nu re ko ma po si agbara yin ko ma dotun si agbara yin ko ma dotun si ebun emi ko olorun o dalu yin ko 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 dalu yin o ra anu gba olorun anu o gbogbo okan to nsami e sanu fun aye won e ran pin won lowo e ran seda won lowo olorun anu o dide sanu aye wa sanu irin ajo wa ni ose yi fara re didi anu o Jesu didi anu Jesu didi anu Jesu didi anu iwe ejo niwaju en to wa Oluwa fa oya iwe ejo iwe bobi wa wi tenu e Oluwa fa ya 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 Olorun anu o didi anu gbogbo okan to anu pejopo funra re sanu wa funra re ran wa lowo funra re munu wa dun orisun ibukun tutu o ya si fun enikokan orisun ran lowo tutu si fun enikokan orisun ona abayo tutu si fun enikokan o layo o yan olorun logo gbogbo wa la gbegba ope ose yo je ose ayo yo je ose ranwo yo je ose gbedide yo je ose orire o ra anugba anu ma fon adupe po gbo go foruko re Jesu Oluwa wa ami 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 loruko lati Jesu hallelujah la meje si olorun oya o hallelujah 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 ogo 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 felenu mari